Celestial Television Network. Celestial Television Network presents One-on-One. One-on-One is an interview program designed to engage the leadership of Celestial Church of Christ in discussion, not only about the tenet and the mode of worship, but also about their callings and their comment about various happenings and events within and around the church. One-on-One promises to be educative, edifying, informative, and entertaining as you get to know the real leaders and icons in Celestial Church of Christ. One-on-One on Celestial Television Network. Hello viewers, you are welcome to another edition of your favorite program, One-on-One. One-on-One is a program which we have designed to engage the leadership of Celestial Church of Christ all over the world in discussion over various happenings within and around the church. One-on-One also gives us an opportunity to meet our leaders and to have more intimate knowledge about them, and also to be able to have the opportunity to ask them questions. On today's edition of One-on-One, we have a very special guest with us. As far as United Kingdom and Northern Ireland diocese, he is the leader of all the churches in the diocese, and he is also the shepherd in charge of Salvation Parish in London. He is a great man of God who God has used tremendously well all over the world, not only in Celestial Church of Christ but also outside Celestial Church of Christ as well. Who am I talking about? He is no other than Venerable Superior Evangelist Prophet Dr. Amos Olabode Fatusi, JP MPIC. Daddy, you are welcome to this program, sir. Thank you very much. Thank you, Shigoni. Daddy, for the benefit of our numerous viewers who are meeting you for the first time, can you tell us about yourself, where you are from, and also how was your childhood like? Hallelujah. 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 I glorify God. I give honor, adoration to Almighty Jehovah. Ẹni ńlá ẹni ìyanu, olórí ọ̀fẹ́ ńlá. There's nothing I can give God than to give glory to Him, to appreciate Him. I am Olabode Fatusi Amos. That's the first name. But Amos wasn't my name initially. I was born into a Muslim family. I was named Amos. That was my name as a Muslim, that I later changed to Amos. Hamza is the name in the Muslim worship, which I eventually changed to Amos when I became Christian. It wasn't that when you are a Muslim you are not born again, or that when you are a Christian you are born again. If you know the God you are serving, if you are a Muslim, you are born again into the Lord. If you are a Christian, you are born again into the Lord, into Jesus Christ's name and power. So, and I was born in Ondo town. Ọmọ bíbí ilẹ̀ Ondo gidi gangan ni àti bí mi. Fatusi yẹn kì í ṣe orúkọ mi láti ìbẹ̀rẹ̀. Bàbá mi Salami náà Ọlágúndòyè. Èmi ni mo kàn dàgbà pàgọ́ ẹ̀pọ̀ pé wọ́n bá bí èèyàn kan ní ibì kan tó ti jáde tí àwọn bàbá ńlá wa
tí wọ́n jẹ́ akíkanjú àti alágbára tó dẹ̀ ń sin Ọlọ́run tó Ọlọ́run dẹ̀ ń gbàdúrà wọn. Nígbà yẹn kò sí ẹ̀sìn kìrìsìtẹ́nì, kò sí gbogbo, so Ifá yẹn ni ohun tí wọ́n mọ̀. And Ifá yẹn mi ò mọ̀, mi tiẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe ń pa mi tiẹ̀ rírí, ṣùgbọ́n orúkọ yẹn jẹ́ orúkọ tí mo wí pé àwọn alákíkanjú, àwọn èèyàn tí ó jẹ́ ògbóǹtagìrì nínú ìjìnlẹ̀ nínú Ọlọ́run náà jẹ́ Ifá yẹn. Òní mo wá kàn déédéé change, I just change on my own. It's never that I was born to meet that to bear that name, but I just change on my own, and I have my reason for that. So when some people when they heard about that Ifá, they believe pé where Ifá yẹn ni kìíní. So bí ó ṣe jẹ́ ọmọ bíbí ilẹ̀ Ondo ni mo jẹ́. Thank you. Thank you, Daddy. Our viewers will also want to know, because we know you've been in Celestial Church of Christ for a long time. We want to know, how did your journey into Celestial Church of Christ? How did it start? Hallelujah. Like I said, I was born into a Muslim family. It was a vision and a dream. Even my daddy was given that dream. He saw it. Was like I'm almost a male child in the family. One new being repeated, and Ọlọ́run ti fi hàn. So that happiness is to enthrone me or leave me with that Muslim that I will take over after him. But vision ti wà láti ìbẹ̀rẹ̀. You see, mo gbé lọ́dọ̀ àwọn aláàfáà ńgbà yẹn tí bàbá mi ń fẹ́ kí n kéwú to understand the Arabic language. So, but vision wà, no, bí àlàyé pé láàrin aláṣọ funfun nínú àdúrà Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run. So ibi tí ọ̀rọ̀ yẹn ti jáde nìyẹn. So nípa gbígbé ìgbésẹ̀ wá sí ìjọ mímọ́ kì í ṣe nǹkan, it's not a strange thing. So it has been foretold and it has been it came out on a vision. So my becoming a Celestial, it was one day that I was passing through the Makoko years back. That I was passing, I saw them in the church. You see, then I have the feelings of the Spirit of the Lord in me. She said it was strange because I've been having the feelings, but so that is why ibi tí Ọlọ́run ti gbé ìrìn àjò yẹn wọlé nìyẹn tó di pé mo wá ní interest sí mo wà ń bẹ̀ tán dẹ̀ tẹ́wọ́ gbà mí tọwọ́ tẹsẹ̀ bàbá bàdà báyìí náà wà tó ń stroll jáde láti inú church ìgbẹ́ yẹn wà núra omi àti gbogbo ẹ̀ ló wà káàkiri gbà yẹn church wọ́n sì ṣe ń gbèrò. So mo bí dẹ̀ ṣe dé wọ́n ṣe ìyàsímọ́ fún mi láti gbà mí wọlé. So bí mo ṣe di ìjọ mímọ́ nìyẹn. So mo ṣe di ìjọ mímọ́ nìyẹn pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Okay, thank you, Daddy. Can you also tell us about your journey so far in Celestial Church of Christ, and we want you to mention some of the parishes that you have shepherded before your present parish, Salvation Parish in London. And they became becoming a shepherd then. It was through divine spirit, because you've been assigned for it, and the mark has been there. Nígbà tán bíyàn láti inú wá tí Ọlọ́run sọ pé iṣẹ́ báyìí ọ̀nà báyìí òun fẹ́ lóyàn, that has been preserve you for that job. So that journey, it came from the spiritual message through the divine spirit. Bí àgbélébùú, bye, ṣe bye, ṣe bye.
a ní iṣẹ́ gbígbà nígbà yẹn gbígbà iṣẹ́ Ọlọ́run gbígbà tí Ọlọ́run ti mọ àwọn èèyàn tiẹ̀ nà bí a bá ti kọ sílẹ̀ tí a dé iwájú olùdásílẹ̀ ńgbà yẹn àwọn náà rí because wọ́n ti fẹ̀mí wo gbogbo wọn wà nú ẹ̀mí wọ́n ti mọ̀ kọ̀ọ̀kan gbà yẹn àwọ́pọ̀ púpọ̀ kò ní ṣe bí òde òní tí àwọn àlùfáà ti pọ̀ fún iṣẹ́ ẹ̀ n tó dáa ni ò kì í ṣe ohun tó burú bẹ́ẹ̀ nígbà yẹn àmọ́ra wa so tá a bá dẹ̀ ti gbé iṣẹ́ yẹn déwájú pàpà bí ẹ ṣe gbéwèé dání báyìí pàpà á dẹ̀ wá dẹ̀ á fi òǹtẹ̀tẹ̀ á fi ọwọ́ sí báyìí bí tẹ rò pé òǹtẹ̀ wà ńgbà yẹn wọ́n á kàn sáìn ẹ̀ ni ó tán àmú lọ sí ọ́fíìsì wọ́n á dẹ̀ fi nọ́mbà wa síbẹ̀ bá a ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn nígbà tí iṣẹ́ yẹn bẹ̀rẹ̀ ní nígbà yẹn ni mo ṣiṣẹ́ lóṣòdì ní under baba councillor that was 72-73 councillor Òṣòdì 999 baba Adòsùnmú ní Òṣòdì 1 mo serve under baba councillor 999 well known all over the Celestial Church of Christ. Nígbà tí mo ṣiṣẹ́ nígbà yẹn ni pàpà torí pàpà ló máa ń fún wa ní assignment láti jáde no 74 sí 75 la dá Àlàbá sílẹ̀ ní Mùṣin tó di Iriakari lẹ́nìí sí Iriakari parish then Àlàbá ní ó wà ní Mùṣin ní ọ̀dọ̀ Àtìpéjọ ṣé mo rẹ̀ tún máa ń lọ sọ́dọ̀ Àtìpéjọ ńgbà yẹn fún iṣẹ́ ìrìjú náà tá a ti mọ̀ra nígbà tán wà ní Ifọ̀ nígbà yẹn Àtìpéjọ ti di olóògbé ńsìnyí kan náà àwọn ọ̀gá mi kan tí ọmọdé bá fẹ́ ọmọ ọ̀kọ́ṣẹ́ bá fẹ́ ṣiṣẹ́ o gbọ́dọ̀ ní mẹ́ńtọ̀ o dẹ̀ gbọ́dọ̀ níbi tó ti ṣiṣẹ́ èèyàn kan gbọ́dọ̀ jálu iṣẹ́ tó náà mo ní àwọn èèyàn tí mo tọ́ka sí tí mo ṣiṣẹ́ ní abẹ́ wọn so Àtìpéjọ mo ṣiṣẹ́ ní abẹ́ wọn mo ti wà ní Ifọ̀ láti máa lọ fún training lẹ́yìn bàbá Dòsùnmú councillor lóṣòdì so wà tán wá transfer Àtìpéjọ wa àwa náà la pẹ̀lú àwọn tó lọ dá Àlàbá sílẹ̀ Iriakari ní 74 pẹ̀lú àwọn àkápò Ewúlẹ̀ Àjàyí àti àwọn bíi mélòó kan tí mo tiẹ̀ ti ń gbàgbé wọn sẹ́yìn so àwọn ẹlòmíì ti ṣe di olóògbé inú wọn Ilé Àjàyí àkápò àti bàbá lọ́ọ̀yà yìí so nígbà tí mo wà ń bẹ̀ pẹ̀lú iṣẹ́ tó yangan lọ́dọ̀ ẹni tí ó ní iṣẹ́ ìyẹn ni pàpá wa gbé mi láti bẹ̀ lọ sí Ìjẹ̀ṣà Ìjẹ̀bú ní Ìjẹ̀bú lọ́hùn ní Ìkẹ́nnẹ́ Ìlíṣàn Ìjẹ̀ṣà Ìjẹ̀bú torí à ní Ìjẹ̀bú nínú Ìjẹ̀ṣà yẹn ló wà ní Iléṣà àwa ní Ìjẹ̀ṣà nínú Ìjẹ̀bú so gbogbo àwọn eré àyẹn ni mo cover Ìlíṣàn Àgọ́-Òwòye Ìdágòlú àtàwọn ahéré nígbà yẹn ni Gbádébọ̀ Òkìkímọ́lẹ̀ ló wà ní Ayépé lẹ́yìn ìgbà yẹn nígbà tán gbé mi lọ náà wá gbé bàbá Yọyín wà láyé ńgbà yẹn àwọn wà ní ìlú bàbá Gbádébọ̀ yìí ní somewhere láàrin Ìjẹ̀bú ńbẹ̀ náà ìlú tí Gbádébọ̀ ti jáde máa rántí ń sìn now bàbá Yọyín náà wà láyé náà wá gbé Ebenezer Ọ̀ṣọ́fà náà wá gbé òun wá sí Òdògbólú after tiwa so papa máa ń wá sí Òdògbólú bẹ́ẹ̀ ni wọ́n máa ń fi ẹsẹ̀ kan náà fẹ́ wá sí because ahéré gan ni mo wà inú igbó pátápátá so bẹ̀tà dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ṣe rí gbogbo nǹkan tí à ń rí yìí náà òun ló sọ wá di alágbára tí ẹ̀ ń rí lénìí torí ìrírí wa nínú ahéré yẹn nítorí igbó tó jìn wọnú ni nà ní ìlú àwọn bàbá ètò wà ní tirẹ̀ màmá rántí náà lọ́ọ̀yà ni nà so nígbà tí mo dẹ̀ ṣetán bẹ̀ àwa dá Ìlúpéjú sílẹ̀ nígbà tí a dá Ìlúpéjú sílẹ̀ ní around 80 early 80 so èmi ni mo wà ńbẹ̀ tá a kọ́ Ìlúpéjú gbàtí mo kúrò ní Ìlúpéjú bàbá ń wọ̀n mi lọ sí Ondo town
so lóńdó táwọn yẹn èmi àti bàbá Zanu àṣìṣẹ́ pọ̀ níbẹ̀ èmi wà lóńdó tí àwọn wà lóńdó wà àdẹ̀ṣiṣẹ́ pọ̀ àná Ondo wà yẹn gan ló dàbí pé òun náà ló nẹ́ẹ̀sì sí Ondo tún yẹn ló nẹ́ẹ̀sì sí Ondo wà because àwọn ló gbajúmọ̀ bíi pé àtúwà ń bẹ̀ pẹ̀lú experience àti ẹ̀kọ́ tí Ọlọ́run ti fún wa so nígbà tí a kúrò bẹ́ẹ̀ wọ́n tún wá dá mi padà sí ìlú péjú so láti ìlú péjú yẹn wá lọ sí Amẹ́ríkà ní Amẹ́ríkà yẹn that was around 83, 84, 85 ní Amẹ́ríkà yẹn èmi Ìrẹ́mẹ̀rìn Oríèrè àti Akínníbòsún òpó àwa la wà ní ta jẹ́ tó jẹ́ aṣojú ńgbà yẹn so ní Amẹ́ríkà yẹn wọ́n ti gbé mi lọ sí LA ní Amẹ́ríkà yẹn náà mo bá wọn dá Chicago tulẹ̀ Chicago 1 ti wà ń bẹ̀ náà tán ní wàhálà a gbìyànjú láti tò gbogbo bẹ̀ yẹn àti wá ń dá àwọn ìjọ míì àbáwọn dálẹ̀ so àwọn ìjọ tó tóbi lẹ́nìí sí àwọn ìjọ Ọ̀ṣọ́fà kìíní kan gbogbo alábá wọn lọ́wọ́ sí wọn á lọ sí Atlanta náà mo dá church lẹ́sẹ̀ dẹ́ pé mi ò dúró mo lọ sí Mississippi ní Alabama àgbẹ̀tọ́ bẹ̀ tí nígbà yẹn òṣìṣẹ́ Olúwa ò wọ́pọ̀ kò sí gbogbo èrè tó pọ̀ ńbẹ̀ lẹ́yìn sí kò sáwọn àmì gan tiẹ̀ lálàá ìpọ́n bọ̀ ní Amẹ́ríkà náà wọn tó wà ńbẹ̀ lẹ́yìn sí yìí mo wá kúrò ńbẹ̀ mo lọ sí LA gbà tí mo dé California náà àgbẹ̀ church kalẹ̀ àwọn church kan ti wà lẹ̀ tí gbogbo wọn ti dàrú tán ti jà tán ti fi gbogbo wàhálà nǹkan kan tán ti dàrú tó rán ọmọdé ló wà ńbẹ̀ tán ní ìmọ̀ tán jọ ń ṣe iṣẹ́ àdábọ̀wọ́ so àtàwọn kankan bẹ́ẹ̀ so kò mú jọ dúró pẹ̀lú nígbà tá a débẹ̀ àṣà ìjọ yẹn jọ Ọlọ́run dẹ̀ gbọ́wọ́ wa ṣe iṣẹ́ ìyanu Florida náà mo débẹ̀ mo mú ìjọ sílẹ̀ then Fort Lauderdale náà about 45 minutes to Florida ní Miami mo tún mú jọ lẹ̀ ṣùgbọ́n iṣẹ́ rí gbogbo ìjọ tí mo múlẹ̀ ni Ọlọ́run wá gbé àwọn èèyàn dìde létà láti lọ máa jẹ́ olùṣọ́ àgùntàn ní ibẹ̀ àwọn míì gan tán débẹ̀ wọn mọ̀ pé àwa la ṣiṣẹ́ tí mo bá papa yẹn tún jẹ́ ọ̀tọ̀ ìtàn míì mo bá papa nílé gbà yẹn 85 gbà yẹn ní yáyìn ní papa tó ṣe aláìsí 75 ní papa ló wá sí Nàìjíríà láti Àjàṣẹ́ tí wàhálà gọ́ọ̀mẹ̀ntì àti Celestial ṣẹlẹ̀ gbà yẹn ẹ̀yẹn Kérékù tí papa fi wá sí Nàìjíríà ní 75 wá sí Makoko so tán fi tún wá sí Kétu kan tó wá bẹ̀rẹ̀ sí develop Ìmẹ̀kọ so papa wa kú ní 85 ni mo kó l'Amẹ́ríkà wá sílé tí ẹ̀mí sọ fún pé ikú papa ti ń súnmọ́ mo láti ní experience láti mọ ìrìn àjò wọn ṣẹ́ni ìjọ ìdá púpọ̀ ẹ má jẹ́ ká purọ́ so bí Ọlọ́run dẹ̀ ṣe sọ fún mi ni ó ṣe rí bí adẹ̀ ṣe dé ni wọ́n ń pín wọn gbà yẹn láti lọ ṣe kórè wọ́n ní kí lọ ṣe kórè ní Anthony papa gbéra ó yẹ kí bá wọn lọ ìrìn àjò yẹn lọ sí Ìkòròdú wọ́n lọ ibì kan ní ó dàbí Agége àbí area kan ní Ọ̀jọ́ wọ́n lọ sọ́jọ́ bá ń ṣe ń plan ní ìrìn àjò yẹn ó yẹ kí n bá wọn lọ bẹ́ẹ̀ mi lè bá wọn lọ so àwọn ní kémi lọ sí Anthony gba tí mo lọ sí Anthony papa gba ọ̀nà Ọ̀jọ́ lọ àwọn wa tún wá lọ sí Ìkòròdú wọ́n ṣe lọ kúrò ní Ìkòròdú ni wọ́n gba ọ̀nà Ìbàdàn lọ ní Army Barrack ibẹ̀ ni ìṣẹ̀lẹ̀ accident yẹn ṣiṣẹ́ ní 85 yẹn gangan 85 yẹn gan ìlú péjú tí mo wà dókítà tí a máa ń lò gbà yẹn Dr. Shedrack àti Dr. Labi yẹn ọmọ ìjọ mímọ́ ni wọ́n Labi hospital then first Shedrack ọmọ Ondo ni wọ́n so ibi tí wọ́n kọ́ gbé pàpà lọ ní first Shedrack yẹn so wọn kú lọ́dọ̀ mi gbà tí wọ́n àlùpéjú máa ń lọ ya hospital yẹn sí mọ́ máa ń gbàdúrà fún àwọn náà so hospital yẹn ni wọ́n gbé pàpà lọ gbà tí wọ́n gbé pàpà kú lọ hospital yẹn wọ́n tún wá torí èrò ti pọ̀ jù èrò ń ya síbẹ̀ wọ́n á gbé wọn lọ sí ọ̀dọ̀ Dr. Labi ní the same ìlú péjú Dr. Labi yẹn ni Celestial tó máa ń wá sọ́dọ̀ èmi náà pẹ̀lú ìyàwó wọn tí máa ń gbàdúrà èmi náà máa ń ya hospital yẹn náà sí mímọ́ gbà tán kọ́ ṣe bẹ̀rẹ̀ gbogbo ńgbà yẹn kò ṣẹ̀yìn mi so hospital méjèèjì ni bàbá lò ohun tó wà ń bẹ̀ náà
ó ní agbára ọ̀rọ̀ dẹ̀ wà ń bẹ̀ ṣùgbọ́n torí àwọn àkókò so ó wá jẹ́ àwọn ìrìn àjò yẹn nígbà tí papa wa lọ tí bàbá Bàdà wà ń bẹ̀ náà tún wá ń gbé mi káàkiri wọ́n ti wá gbé mi lọ sí Ìgbòòrò ní Ìgbòòrò lọ́nà Lógùn State ní area Ìlaró àwọn Ìlaró Ayétòrò oko kan láàrin ibẹ̀ so àwọn Dr. Ọ̀tẹ́gbẹ̀yẹ ibẹ̀ náà ti máa ń sin ẹlẹ́dẹ̀ wọn tó máa ń kó wá sí ilé sin àwọn ẹ̀dẹ̀ ní inú igbó ni so church tó wà ń bẹ̀ ahéré náà ni Ìgbòòrò náà ń pè orò pọ̀ ń bẹ̀ Ìjẹ̀ṣà tí mo sọ yẹn náà Ìjẹ̀bú-Ìṣẹ̀yà orò pọ̀ ń bẹ̀ rẹpẹtẹ àwọn orò àwọn kí wọ́n ti ń pè wọ́n àwọn tó máa ń lo ṣáàkì yẹn wọ́n máa ń wà ń bẹ̀ tó bá ti ń lọ tó ti ń ṣòro wọn máa ń kọjá láàrin wọn àwọn náà dẹ̀ nìkan tó máa ń sọ there I have a lot of experience in that area with the occultists with the pagans and all the rest ṣùgbọ́n Ọlọ́run gba ògo inú igbó orò yẹn tí wọ́n gbé mi lọ sí ni Ọlọ́run wá torí ọwọ́ mi ló sọ di igbó ọrọ̀ igbó orò yẹn so ó sọ di igbó ọrọ̀ so Ọlọ́run ṣe iṣẹ́ ìyanu lẹ́yìn ìgbà yẹn nígbà tí papa wa lọ papa Bàdà wọ́n gbé mi lọ sí Ìpọ̀nrí ni mo ṣiṣẹ́ and Ọlọ́run dẹ̀ tún gbọ́wọ́ mi dá àwọn ìjọ kọ̀ọ̀kan sílẹ̀ tí mi ò wẹ̀yìn lẹ́ni tí wọ́n dẹ̀ ń lọ so kó tó di pé ìrìn àjò wá sí ìlú aláwọ̀ funfun tó wá bẹ̀ sí farahàn tí mo wá nígbà yẹn and that was 80s yẹn náà ni mo wá around 88 87 88 89 so ni mo wá sí ìlú aláwọ̀ funfun yẹn ní London tí mo bá wọn ń ṣiṣẹ́ ẹ̀mí láwọn lójú àgbéyìnrere wọlé ṣe revival evangelism kó àwọn èèyàn jọ láti máa fi ọ̀rọ̀ Ọlọ́run tọ́ wọn bí ojúṣe ńlá nìyẹn tó yẹ pé ìjọ yẹn Ọlọ́run nílùú yẹn Ọlọ́run ń gbàkóso àwọn àgbààgbà náà wà ń bẹ̀ tán gbà wá tọwọ́ tẹsẹ̀ àwọn bàbá kan àwọn míì ti lọ nínú wọn àwọn àmì tí bàbá ṣe má gbàgbé Ọlá Ayọ̀dàbọ̀ àwọn àgbààgbà mélòó kan àwọn ọ̀dọ́ náà wà tààrí gbẹ̀ngbà yẹn tán dẹ̀ gbà tọwọ́ tẹsẹ̀ tí ìjọ wọn fi wá ń gbòòrò tó fi ń gbèrò àwọn alàgbà Ṣàkété náà wá àwọn bàbá máfòrí kan náà máa ń wá àwọn bàbá náyán náà máa ń wá ìwà náà máa ń pàdé gbogbo ẹ̀ wá máa ń ṣe Ọlọ́run dẹ̀ ń fa ògo ìjọ mímọ́ náà sí iwájú ó yẹ ni pé a wà ń bẹ̀ ta débò tí ipò tí a dé nìsí ní Nàìjíríà yẹn náà mo ti lọ káàkiri mo ti wà ní Port Novo tí mo ti ṣiṣẹ́ ń bẹ̀ pẹ̀lú papa tí ń gbà yín lọ́hùn ta lọ ń bá papa tí mo lọ ń bá wọn gbàmí ọdún mẹ́ta yẹn ọdún mẹ́ta máa ń lọ gbàmí mo lè ṣe oṣù mẹ́fà bẹ́ẹ̀ láàrin ọdún mẹ́ta yẹn I gained a lot from the founder of this church nínú ẹ̀ náà ni mo lọ sí Ivory Coast tí papa ní kí n lọ nígbà yẹn I spent 1 year there máa ń lọ máa ń wá then mo ti lọ sí Gabon mo ti lọ sí Accra mo ti lọ ìlú East Africa yìí tó jìnnà rere orúkọ ọbẹ̀ mo ti lọ bẹ̀ àwọn Kenya mo ti lọ bẹ̀ so bí àwọn ibi tó le Kenya yẹn àwọn mùsùlùmí ló pọ̀ ń bẹ̀ so wọ́n dẹ̀ ogun wọn dẹ̀ gbóná pẹ̀tọ́ Ọlọ́run jẹ́wọ́ ara ẹ̀ ní ìlú yẹn so èmi dẹ̀ kọ́ ni mò ń ṣe ìyẹn ni mo ṣe máa pé agbára Ọlọ́run ga ó tóbi lọ́ba ọba tó yẹ kéèyàn máa gbèdì fún ni bẹ́ẹ̀ tí ò bá tí ì mọ̀ kó mọ̀ pé kó tètè ya mọ̀ ó nìkan ni alágbára kò sọ́ba bí ẹ̀ so ibi tí ìrìn àjò yẹn sì mọ ní tí mo lè rántí púpọ̀ níbi tí a ti ṣiṣẹ́ dó tẹ̀dó pẹ̀lú bàbá Bàdà gan tọmọkàn ní ká dédé dìde ká bá wọn jáde ká máa lọ sínú ọ̀nà agíjù rẹpẹtẹ inú gbó ìlú mi à lọ àdébẹ̀ bàbá gbé gábéjì tán máa ń jẹ torí wọn ò ń jẹ nǹkan míì ju bí ẹ̀fọ́ gábéjì salad so yẹn ni adéwòlè wà mẹ́yìn fóṣù kan láì gbàmí àníwẹ̀ gbàmí àní ṣe so bàbá máa ń ṣe bẹ́ẹ̀ tó bá mọ bàbá Bàdà gan nínú àwọn àgbà olùṣọ́ àgùntàn kìí ṣe àwọn ọmọ sí yìí o wọ́n á mọ̀ pé bí bàbá ṣe máa operate nìyẹn ẹ lè dé kéétu kẹkàn ní kẹ́ẹ̀kí wọn á ní ọ̀yá gbọ́lẹ̀ kíní ọ̀yá tẹ̀lé wọn tẹ̀ níbèrè ìrìn àjò yín wọn níbèrè bóyá kíní cause tẹ́ bá ti fọwọ́ lé ohun èlò ìtúlẹ̀ èèyàn tó gbọ́dọ̀ ojú ẹ̀wọ̀n ti bìí pé ilé ayé yín ẹ̀mí gbogbo ẹ̀ ti di òṣìṣẹ́ Olúwa kò síṣẹ́ pé wọ́n lọ fẹ́ lọ sọ́fíìsì
mo fẹ́ lọ sign àmì tí gbà ìlọ́wọ́ ọ̀gá kan so ọ̀gá ni Kristi ọba ni àwọn dẹ̀ ni aṣojú ọ̀gá tán jẹ́ ọ̀gá fáwa so kí n tán bá ti sọ ńgbà yẹn àwọn ti mọ̀ pé n ta sign fún ni so wọn á kàn dédé mú wa lọ so kò sẹ́ni tó ń bi wá pápá ló tiẹ̀ wá ń ṣàánú wa tó ní ṣe ti dágbére ṣe ti bọ òrìṣà alé kẹ́ tó jáde ìyẹn ni pé ṣe ti ṣe ojúṣe yín nílé kẹ́ tó jáde ni pé ṣe ti sọ fún ìyàwó yín ṣe ti sọ bàbá bá dà wá wíkẹ̀ẹ̀dì ò kì í ṣe pé wọn ò mọ̀ nípa ẹ̀ ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé bí o bá ti gba iṣẹ́ yìí o láti ti sọ fún fámìlì ẹ̀ tó wà nínú ẹ̀ ara tírénì tá a ní nìyẹn so kì í ṣe pé ìyàwó kan máa lọ́ wa lọ́fun gbólẹ̀ tí bọ̀ nínú àwọn obìnrin sí yìí táwọn máa lọ́yàn lọ́fun táwọn máa fàyàn láṣọ ya táwọn máa òde jáde ó lè lọ ṣé o máa fi mílẹ̀ ni ṣé o máa ṣe kíní kan gbogbo ẹ̀ náà ìrọ́dẹ̀ ló wà ń bẹ̀ láti kàn ti tako iṣẹ́ ìrìjú ni lómi ni kéèyàn máa fi ọwọ́ fún ìyàwó ẹ̀ o gbọ́dọ̀ jẹ́ kí ìyàwó ẹ̀ mọ nǹkan tí òun ṣe àti ìtọ́lọ̀ ń pè ẹ́ sí ìrìnàjò iṣẹ́ ẹ̀ so ìyàwó náà gbọ́dọ̀ mọ̀ pé òun náà ti bá ẹ gba iṣẹ́ mi náà so kò gbọ́dọ̀ jẹ́ alátakò tó bá jẹ́ ìyàwó tó wà nínú ẹ̀mí tó dẹ̀ yẹ pé kì í ṣe pé Sátánì àbí èṣù ń gbénú ẹ̀ láti ṣe àtakò iṣẹ́ ẹ̀ so àwọn náà máa ń mọ̀ọ́mọ̀ fara sílẹ̀ pé wẹ́ ọkọ mi iṣẹ́ báyìí ló ṣọ̀dẹ̀ ní ó tún depend lórí trust if your wife should trust you and know what you sign for so and again I know the thing that comes out with your job so he will agree with you pé kò sí rọ́ńbẹ̀ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ ń gbà yẹn nìyẹn. We will go on a short break now. When we come back, we will be asking our special guest some questions about the United Kingdom and Northern Ireland Diocese. Join us again. Celestial Television Network presents One on One. One on One is an interview program designed to engage the leadership of Celestial Church of Christ in discussion not only about the tenet and the mode of worship, but also about their callings and their comment about various happenings and events within and around the church. One on One promises to be educative, edifying, informative, and entertaining as you get to know the real leaders and icons in Celestial Church of Christ. One on Celestial Television Network. You are welcome back to this edition of One on One. Our special guest is the head of United Kingdom and Northern Ireland Diocese, Venerable Superior Evangelist Prophet Dr. Amos Olabode Fatusi, JP MPIC. Daddy, since you became the head of diocese of United Kingdom and Northern Ireland, what challenges have you faced that you would like to share some of them with us? Thank you very much. Hallelujah. It doesn't just come like that. There are a lot of sacrifices one has made when you look at the past. All this came through experience and wisdom which the Lord has given to us. Kì í ṣe nípa ipá tàbí agbára. So nígbà tí mo wà ní United Kingdom à ń ṣiṣẹ́ ẹ̀mí bí Ọlọ́run ṣe, nobody have ever thought of becoming anything or having any post. Èèyàn hàn ń ṣiṣẹ́ lọ, not even to establish a church. But bí Ọlọ́run ṣe ń fẹ́ ìrìnàjò èèyàn. I now sat down, I look back, I look onto the messages which has been given unto me when I came to the church. Látọ̀dọ̀ ọmọdé, látọ̀dọ̀ àgbà, tán ti lọ nísìnyí tán jẹ́ àwọn wòlíì gidi nígbà yẹn. Ló wòlíì gidi náà wà nísìnyí o. Tán jẹ́ àwọn iṣẹ́ tí wọ́n á wò pé Ọlọ́run máa sọ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀, nǹkan báyìí máa ṣẹlẹ̀. So nígbà tí ó dẹ̀ ṣẹlẹ̀ tí diocese wá níjẹ́ ìmọ̀ pé ó tiẹ̀ lè kàn mí bí wọ́n ti pín tán ẹlẹ́dẹ̀ tó ń kan lèmọ́mù ìrìn àjò ìlú òyìnbó pàpàtà àti ẹ̀mọ̀ pé àtọ́sí
Ọlọ́run tó wá lórí ìdí iṣẹ́ náà lọ́lọ́run fi ń gbé wa lọ sí ìrìn àjò yẹn bàtà dẹ̀ dán tí ta dẹ̀ débẹ̀ tí Ọlọ́run dẹ̀ yíyàn wá bàbá Joseph gbà yẹn kí ẹ̀yìn wọn dáa kán dẹ̀ sunre wọ́n ṣe iṣẹ́ takuntakun bàbá ni bàbá Joseph bàbá gidi gan ni wọ́n òṣìṣẹ́ Olúwa náà wọ́n ta kẹ́kọ̀ọ́ púpọ̀ lára wọn tí wọ́n bá move mọ́ àwọn àgbà kì í ṣe àwọn kọ̀ọ̀kan tán mọ ọ̀tún sósì tán kàn ń ṣe gbogbo ẹ̀ bá ti wọn ọ̀dẹ̀ àwọn èèyàn ọ̀dẹ̀ fẹ́ gbọ́rọ̀ ń sìn because wọ́n ti wọ̀ wọ́n láṣọ àgbà tí ó ti ṣò wọ́n lọ́rùn tí ìgbéraga wà though they are trying their best náà kì í ṣe ẹ̀bi wọn bí àkókò ṣe ń lọ la ṣe ń gbà so bàbá Joseph then ó ti rí ìmísí yẹn lára wa ló ṣe fa wa mọ́ra nínú òfin ọ̀la nínú wàhálà nǹkan hatred and all attacks like bàbá Joseph gbà wá ó fi wá ṣe district gbà yẹn pé ká dúró báyìí ká ṣe báyìí láti bá wọn ṣiṣẹ́ kó lè yanjú pẹ̀lú àwọn tó ti wà ń bẹ̀ so now nígbà tá a dẹ̀ ń bá lọ tí gbogbo ẹ̀ ti ń lọ láàrin náà àwọn míì tó ń wá tán jẹ́ colleagues wa tán fi wọ́n sípò tán ń ṣe mo ti tún lọ sí Ireland lérè tá a wáyé o Ireland ní Dublin tí mo tún lọ ṣiṣẹ́ Olúwamẹ́ tí mo tán fi mí síbẹ̀ gbà yẹn tí mo ṣiṣẹ́ bẹ́ẹ̀ but I wasn't the HOD there though baba so they want to make me to be the head of diocese there but I miss ara àti pé I wasn't interested in all these things tó mo mọ politics tó wà ń bẹ̀ láàrin baba Bada àti baba Joseph so ẹjọ́ ìbádẹ́ sínú ẹ̀mí wò tó rò pé òun gbéraga ipò ńlá ni àṣubú so aláti wà nú ẹ̀mí so I have to leave London to Ireland so mo lọ wà bẹ́ẹ̀ iṣẹ́ ìlú wa náà dúró mo wá dá Galway sílẹ̀ mo tún lọ sí Ọ̀rà Mall mo dá church sílẹ̀ náà sí Ọ̀rà Mall so mo dẹ̀ bá wọn ṣiṣẹ́ ní Dublin gan anyway concerning the question you asked me so I just try to deviate a bit just kí o lè mọ bí ìrìn àjò yẹn ṣe wà so London then was so tough nígbà tí bàbá dẹ̀ kú London was tough kí àwọn àgbààgbà yẹn tó gbà tán lọ tí bàbá Bada lọ tí bàbá Joseph lọ so bàtà dẹ̀ wá ṣe bàbá Sálù òní aṣojú gbà yẹn so bàbá Sálù nígbà tí wàhálà ṣẹlẹ̀ rògbòdìyàn then Kejìmídé Alàgbà Ọlárìndé àwọn náà ṣiṣẹ́ rẹpẹtẹ but misunderstanding wà ẹ̀wọ̀n tó mọ̀ ti yá Yísọ̀ àti Jacob ni aláti pín sí méjì under Ọ̀ṣọ́fà though division wà Kamakuro we can't hide that under the carpet there are a lot of division we have Agbaosi version we have Oroboni version we have Maforikan version so ìfẹ́ náà ni kò ń ṣe pé bóyá anything kan lọ tó it's just a very simple thing tó kàn lè cause wa láti come together but because of just little things so we are still one under the same banner and if I should mention that or step into that it will take time but kí n kàn lè summarize and brief ó ní pé under Ọ̀ṣọ́fà faction then we are divided into two which I headed one part and Alàgbà Ọlárìndé another part so two dioceses that we had then and gbogbo la ń ṣiṣẹ́ pọ̀ but ṣé dẹ̀ mọ̀ pé tí wọ́n bá pé méjì bẹ́ẹ̀ kò lè rọgbọ so there are a lot of trouble a lot of misunderstanding and nǹkan ò rọgbọ focus we can't be able to focus ilé àṣetẹ and anybody that comes to you tẹ bá bá wí asá lọ sí ibi tẹ tí àwọn tó náà bá wí tí Alàgbà Ọlárìndé bá wí asá padà tí ò bá wá rí ibi ìfojújọ mẹ ó lè akàn sọra ẹ sínú òkun lọ́dọ̀ àwọn ọmọ Òróbóni akàn jura ẹ sómi mbẹ so anyway nígbà tí gbogbo wa lọ tí Ọlọ́run wá ṣe ṣá gbogbo pé Alàgbà Ọlárìndé receive a transfer tí gbogbo wa máa ń ṣe and that is ìpínlẹ̀ Celestial gbà yẹn wọ́n máa ń transfer wa ni kò sẹ́ni tó ń jókòó bí kan pé I'm a landlord shepherd or I'm here I should die there no not do and die so adéwòrán ti mọ́ wa lára iye gan ni ò jẹ́ kí n lè gbé ṣọ́ọ̀ṣì kalẹ̀ kí n wà ń bẹ̀ because tẹ bá wà níbì kan bẹ bá ti ń ṣiṣẹ́ bẹ̀ wá lóṣù ọdún mẹ́ta
ọdún mẹ́rin tẹ́ ti ń develop wọn á kàn tún gbé yín fò pa wọ́n lè gbé yín láti Èkó lọ sí Port Harcourt lọ sí anywhere. So ó lè ṣe ń ṣẹlẹ̀ di sísìn pẹ̀lú our present pastor. So nígbà tí wọ́n wá transfer Alàgbà Ọláyìndé rò pé somebody else tó jẹ́ colleague mi náà bàbá Alàgbà Ọlágbàdo Bọ́lá Alágbàdo Bọ́lá Ọlálẹ́yẹ wà bẹ́ẹ̀ childish friend òun wà ní the outside lọ́rọ̀ kan ṣá Ọlọ́run ṣá that's one thing I been aiming for tí mò ń fast fún tí mò ń bẹ̀bẹ̀ fún àwápọ̀ òdi ẹyọ kan ọ̀rọ̀ pọ̀ ń bẹ sóbà tó dẹ́yọ kan bọ́lọ́dún dẹ̀ ṣe máa ṣe awuyewuye nǹkan kan bẹ́ẹ̀ ní tẹ̀sí rò pé bóyá Nàìjíríà náà dẹ̀ máa gbé mi lọ àbí gbé mi lọ sí Ivory Coast àbí gbé mi lọ sí Àgángẹ̀ but Ọlọ́run wá ṣe wá jẹ́mi náà ni wọ́n ní kó head the two diocese wọ́n match papọ̀ torí májà yẹn wá then the unify diocese. So I'm the head by the grace of God, and Alàgbà Bọ́lá Ọláyẹyẹ is my deputy, while John Mafurikan, the deputy HOD admin. So Baba Shea, the stronghold of the diocese nígbà yẹn tó ṣiṣẹ́ tán náà lára ṣe kí wọ́n àwọn tún jẹ́ bí bàbá fún gbogbo diocese. So wọ́n dẹ̀ ṣiṣẹ́ takuntakun wọ́n ti gbé diocese yẹn láti bẹ̀. So the challenges I had there was that ṣẹ́wọ̀n ìpín tí nǹkan bá papọ̀ kò tí ì lè lójútùú àwọn míì gan jẹ́ ṣọ́ọ̀kì fún wọn. There are so many of our people there that didn't expect it came unaware and sudden. So ó sì ń so from there ọ̀kan sì ń ṣe gbá wọn kì í ṣe and then àwọn the other faction of ọmọge tó wà bẹ́ẹ̀ sí torí àwọn bàbá Máforíkan ti ṣe tiwọn níwọ̀n bá tán ṣe even when he was alive was trying to unify the whole thing together with baba kìíní with baba other baba àti our pastor now Emmanuel Mobinna Friday Ọ̀ṣọ́fà wọ́n jọ ń ṣe kìíní ẹ̀ tí ń lọ ó ti ń lọ kàn ti ń lọ kó tó di pé bàbá Mobinna Ọ̀ṣọ́fà náà inú wọn ti ń dùn pé one thing tí Ọlọ́run gbé sí ọwọ́ bàbá wọn kó lè jẹ́ ìkan kínú wọn lè dùn kan lè máa ṣiṣẹ́ náà lọ kíkú tó mú wọn lọ kó tó mú àgbà òsì lọ so kíníyàn wá lè parí. So the challenge I had there was that it just happened. So àwọn èèyàn ò tí ì fi taratara gbà á ó ń ṣe bí ẹlòmíì bí àlá ṣe pé tí nǹkan bá wà tí division bá wà àwọn ẹlòmíì ó máa ń jẹ́ ayọ̀ wọn kò sí bí o mọ tó wà bẹ́ẹ̀ wọ́n máa ń rí jẹ́ mẹ́ wọ́n náà yàn kan àríjẹ́ ń di máa dàrú wọn ò believe ní nǹkan rí láyé wọn bẹ̀tẹ̀ Ọlọ́run tí wàá ń ṣe those are the challenges that I have because I have vision for that UK Northern Ireland tí kò lè wà lókè kí gbogbo ayé lè mọ rírì ìjọba because ìjọba náà is too fantastic too powerful ìkànnì ẹ̀ pọ̀ tó yẹ pé people don't see it àfẹ̀tàn bá ṣí lójú ẹ̀mí so nípa pípapọ̀ yẹn united we can stand but this unity does not make any good, does not make any fruitful or any good achievement. So the challenge there is that gbogbo nǹkan tó yẹ ká ṣe nígbà yẹn tí ṣe tí everybody kàn ń ṣe ìfẹ́nú ẹ̀ so gbogbo yẹn sì ni Ọlọ́run fẹ́ tanná láti jẹ́ kí àwọn èèyàn rí bẹ́ẹ̀ it's not a day job so it takes time so that's the challenge tí mò ń go through. See, we want to build a lot of things. We want to have things for our youth. The youth want they won't focus lórí because they are the future of this church. The youth in our center lórí then to educate the shepherds. Ọlọ́run ti kó wa jọ ń sìn kò síbi kí wọ́n lè fẹ́ nìkan fẹ́ fojú pamọ́ sí ìsàfẹ́ tó bá kàn fẹ́ dára ẹ̀ láàmú ọ̀tá ẹ̀mí ni ò ní fẹ́ unity tí unity bá ti wà ẹni inú re àwọn èèyàn nínú re tó fẹ́ nǹkan tọ́lọ́run tó bẹ̀rù Ọlọ́run tó dẹ̀ fẹ́ kí Ọlọ́run ṣe nǹkan tó dára nínú ayé òun gan inú àdùn sí bẹ̀tẹ̀ àwọn èèyàn tí ò bá fẹ́ ó mì pé inú mi dẹ̀ wá dùn everybody in United Kingdom love the unity
they were very happy. So the difficulty and the challenge is that to move with our people, to be able to open their eyes, can they understand, to lecture them, láti lè mọ̀. So ibi tí challenge yẹn wà nísìnyẹn, so that we'll be able to move forward. We have so many things. We will have so many things. We have school. We have university. There's nothing disturb us to have university for training for àwọn èèyàn wa, fún àwọn shepherds kan ní training. Then for our youths wa ká develop wọn, ká la wọn lójú gbogbo negative things they have about, negative thoughts they have about this church, to clear it out of their mind, kan lè focus. So ìjọ ìyá lè, then àwọn èèyàn tó ń sá káàkiri tó ń lọ Pentecostal, tó ń lọ Pentecostal are good churches, ọ̀rọ̀ náà náà ń sọ mbẹ̀, ọ̀rọ̀ náà là ń sọ bí. So gbogbo nǹkan tó ń gbé wọn lọ yẹn kan lè mọ̀ pé ọba Ọlọ́run ò pé méjì. So kò sí nǹkan tó wà ní kíní kan tí ò sí ní ibòmí. So àṣẹ church náà ti ẹ̀ dá, àṣẹ ti ẹ̀ dá jù báwọn gan ṣe mọ̀ lọ, so that àwọn èèyàn tó ń ṣì wọ́n lọ́nà yẹn la wá fẹ́ bá wí. A ní pa wọ́n, a dẹ̀ ní dá wọn lẹ́jọ́, a dẹ̀ ní sọ pé go out, don't come here, but we need to enlighten them and let them understand, ká lecture wọn, ká fún wọn ní good and sound education about this church. The church alone is not for our, it's not for ajé, it's not for ẹ̀mí òkùnkùn, it's not for ẹ̀mí kẹ́mi, so it's for God. Irú social media yẹn sì àwọn ẹlòmíì ń lò lákàn blackmail kankan máa kọ̀kọ̀ kúkọ́, and they are member of the church, you can imagine. So but we need to enlighten them to let them understand that this is not the way. Ọ̀nà míì wà kálí. So these are the challenges. Okay, thank you very much, Daddy. Some people are of the opinion that we have too many parishes in the United Kingdom and Northern Ireland Diocese. Is there anything that the diocese is doing to ensure that standard is being maintained among the parishes? Thank you very much. That's a good question. We are on it. Initially, there are a lot of churches, and this man really tried his best, Baba Joseph, láti pé kí diocese kó máa pọ̀ púpọ̀ ń gbà yẹn, but bí Ọlọ́run ṣe fẹ́, bí Papa ṣe sọ pé ìjọ yìí ó pọ̀, but a máa pọ̀ bẹ́ẹ̀ kì í ṣe ní àpọ̀jù. Ìwé máa sọ pé bí àwọn ọmọ Ísírẹ́lì bá pọ̀ bí iyanrìn etí òkun, ó ní díẹ̀ kí ń là ó gbàlà. Ó dẹ̀ tí ní wọ́n bá pọ̀ bí iyanrìn etí òkun, ó ní díẹ̀ kí ni ó wọ ìjọba Ọlọ́run. Kì í ṣe eyín wòṣòwòṣò báyìí la fi ń jẹran. There are some teeth there that's very sound and strong tó lè wọ́n eegun. But àwọn míì wà tó yẹ pé they are very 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 slack, strong. There's man sáwọn èèyàn lọ sí dentist tó máa fi ń yọ eyín, yọ ètò ìbá dáa tó lè pààyàn lára ń bẹ̀. So bẹ́ẹ̀ gan ni ọ̀rọ̀ ìjọ rí. Níbi tí a dé nínú ìjọba tí a wà yìí pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó fi gbé mi síbẹ̀ ní CEO, tí mo ti bẹ̀rẹ̀ láti sa ipá díẹ̀ tí Ọlọ́run fún mi, Ọlọ́run dẹ̀ gbà fún mi ṣe. Ó dẹ̀ káwọn èèyàn lè gbọ́ ọ̀rọ̀ sí wa lẹ́nu gẹ́gẹ́ bí aṣáájú, kan lè mọ̀ pé aṣáájú máa ń wà tí ìlú bá wà, aṣáájú gbọ́dọ̀ wà. Aṣáájú yẹn dẹ̀ máa ṣiṣẹ́ tọ́lọ́run rán, tí ò ní ṣe ìfẹ́ ti ara ẹ̀. Ní ìfẹ́ ti ara ẹ̀ ṣíṣe nìkan ò ní dúró. Ní ẹ̀míkẹ́mí tó ẹnikẹ́ni tó bá yapa sí ẹ̀mí Ọlọ́run, òní kò ní dúró. Ìwé máa sọ pé tí ìmọ̀ ìbá jẹ́ ìmọ̀ Ọlọ́run, òní yóò dúró. Bẹ́ẹ̀ tí kì í bá ṣe tọ́ Ọlọ́run, kò ní dúró. Tí èmi mọ̀, kì í ṣe pé bóyá because I am there, mọ̀ pé ìfẹ́ ti Ọlọ́run ni, torí it's difficult láti pa nǹkan pọ̀ kó dẹ̀ rí bẹ́ẹ̀. So mo ti ṣe òfin pẹ̀lú executive members, and the executive members that I have tí wọ́n choose to work with me, they are very sound, they really try. I thank God for the people. Àwọn èèyàn náà olóye pọ̀ o, that tí a fẹ́ máa mú díẹ̀díẹ̀ láti yan àwọn èèyàn sí. So àwọn èèyàn náà ń bínú because they want to work for God. Wọ́n dẹ̀ fẹ́ kán mọ stand wọn nínú government tó tẹ̀ ti papọ̀ yìí, but kì í ṣe gbogbo kan náà la máa ṣe gbogbo ẹ̀. So we have about 16 of us. So a lè ti fi lélẹ̀, or ti kéde transparency. So a gbọ́dọ̀ ṣe nǹkan. That's why nígbà tí ẹ̀kọ́ sọ̀rọ̀ kí mo ní àmì tí ì bá
executive committee mi sọ̀rọ̀ láti ṣe irú kan báyìí bẹ́ẹ̀ mo wá wò pé pàtó Ọlọ́run wá tẹ̀sọ̀ bá mi sọ̀rọ̀ pé go ahead nítorí náà máa like ni so a ti ń stop pé níta kan gbé ara lé gbéra ni pé we don't want more churches so and churches tó dẹ̀ máa wà nílẹ̀ tó bá yá ọmọ àlè ni ó tọ́ka sí ara ẹ̀ pé ọmọ àlè ni mímì kì í ṣe ọmọ akọ ọmọ ìta ló dẹ̀ máa sọ pé sọ fún wa pé òun kì í ṣe ọmọdé so lórí òfin tá à ń gbé kalẹ̀ àwọn èèyàn gbọ́dọ̀ darapọ̀ kan mọ̀ pé kò sí pálapàla mọ́ gbogbo ìtàn olùṣọ́ àgùntàn ṣe in those days kéèsì kan tí ẹ wà tí olùṣọ́ àgùntàn kan tó ṣe it's just by mistake ṣe pé bóyá èèyàn gbọ́dọ̀ máa create awareness kó dẹ̀ máa mọ nǹkan tó ń ṣe bẹ̀ẹ̀ tí freedom bá ti pọ̀ jù èèyàn máa ṣe nǹkan tó wù pé kò sẹ́ni tó lè bẹ̀ẹ̀ nísìnyí kò sí nǹkan tí èèyàn gbọ́dọ̀ ṣe tó lè ṣe so àwọn tó tiẹ̀ tún wà ń bẹ̀ gan ẹni tí ò bá ṣọ́ra gan kó má bàa rẹ̀ ń ta ni so kò sí churches mọ́ àwọn executive dẹ̀ fọwọ́ sí adẹ̀jọ́ ń ṣe ìmọ̀ àwọn kan fẹ́ wọlé sí but tí àwọn wò pé tí church bá tiẹ̀ máa wà go outside London not in the heart of London tí àti kórajọ tí rò pọ̀ jẹ́ pé ojúlé fẹ́ dàbí ojúlé sójú bíi ti Nàìjíríà wọn ti ṣe ìkùlé báyìí wọn máa láago aago lè ṣera ó lè miss ara maybe by just a little bit wọ́n ṣe ń lu aago bóyá wọ́n ti ń lu méjì mẹ́ta parí bí wọ́n ṣe lu méjì ń bí so àtakò àwọn ṣe bóyá wọ́n ṣe lu ẹyọ kan bẹ̀ yẹn bóyá àwọn míì ò kàn tiẹ̀ tí bẹ̀rẹ̀ so we don't want all that to happen afẹ́ ní ojú kan kí gbogbo wa mọ́ra wa then kí àwọn shepherd àdé mọ̀ kàn jẹ́ sound and solid shepherd so kò sí ìjọ mọ́. Thank you very much, sir. The diocese will be 50 years in August. By the grace of God, hallelujah. The diocese has come a long way. The 50 years Golden Jubilee anniversary will be coming up. So, Daddy, we want to ask you, what is the level of preparation for this big event, and what are your expectations? Hallelujah. That's a great question. You know, I told you I forgot my bag in the hotel. The bag, there are so many things, plans. Even if we see the plans for 50th anniversary, it's even a surprising thing beyond my imagination. That is what I planned for. But it was not that alone. When it was 50, about 2 months ago, we did a Thanksgiving at the national headquarters, Hatton Street, so to mark the day. So we are all there, and I did the sermon, so and create awareness for everybody, and I thank God for the year that He has been supporting us to make us lead us to that year of 58. So nígbà tí ìjọ máa dé pẹ̀lú dé sí UK ló dé sí gbà pẹ̀lú àwọn àgbààgbà Ọláìyá Adéníjolú àwọn gbogbo wọn tí orúkọ wọn gan tí ètò wọn pọ̀ díẹ̀. So now bí àwàdà ibẹ̀ ni ìjọ ti wá bẹ̀rẹ̀ sí spread all over lọ sí America, wá sí Europe, wá Canada bí, wá sí France, wá sí Germany, wá sí Belgium, wá sí Holland àti France, gbogbo ìletò yẹn. So ibi tí ìjọ kọ́ dé sí nìyẹn. So àwọn àgbààgbà tọ́lọ́run dẹ̀ ló bẹ́ẹ̀ àwọn mi ti kú, àwọn mi ti lọ, àwọn mi dẹ̀ ṣe wà láyé. That just celebrate when it was 50 year old that day àṣọpẹ́ yẹn. So our plan, even when you see the plan, there are a lot of souvenirs. We have the chairman Tunde Oguro, Bakari, Bode Lawson, Tutu Soneye, Mama Ushika, àwọn àgbààgbà, there are quite a lot of them. Julius Etete and all the rest àwọn àgbààgbà. So bẹ́ẹ̀ lẹ́yìn tí a yan àwọn committee tá a kọ́ yàn, ó dà pé àwọn míì ti join wọn gan. So èrò pọ̀, the expectation of people are very high. So souvenir ti wà, ìgbòho ti wà, tó bá ti from August nísìnyí wọ́n máa bẹ̀ sí jáde abẹ́ sí ṣe ìkéde their mass choir
entertainment and gbogbo ẹ̀ àti quiz for our youths gbogbo ẹ̀ create an avenue for people to you know, celebration is too much. The celebration is so high. In fact, I'm so happy about what I'm seeing so far. So the committee are really working tremendously, you know. Wọ́n ṣiṣẹ́ gan, and anyway àtàbádé wọ́n polongo ẹ̀ tí wàá rí sí ìgbó polongo tí ń lọ, wọ́n ti ṣe àwọn publicity rẹpẹtẹ, and which you yourself, I employ you to join us in this publicity. So ti lọ káàkiri àgbáyé. The pastor is coming in August by the special grace of God. The pastor will be coming, and some other prominent people will be coming, and it won't remain in Celestial alone. We are inviting outsiders to come and grace the occasion with us, and we are featuring them into programs. BRT time and marriage, so fantastic. It's a very powerful one, and I thank God for that. Thank you very much, Daddy. Daddy, this is your second time in Canada this year. Yes. The first time you came around was during the prophetic worldwide ministry, yes, which you ministered powerfully during that conference. By the grace of God. And you are back again to Toronto for the harvest of the head of Diocese of Canada, Superior Senior Evangelist Prophet Dr. Samuel Ogumboye. Daddy, what has been your experience so far? The second question is, will you be coming back to Canada in the future? Are we going to be seeing you more in Canada now? Hallelujah. You see, what amazes me most is that people of Canada are wonderful people. They are very, very accommodating. They're very good people. So I can see there's no way that they will not see little bit of misunderstanding. It's all over, everywhere, in the family, within the couple, within husband and wife. There are little bit tendency of little bit misunderstanding, for which the Agbarolonka. Apart from that, they are wonderful people. They are lovely people, that they accommodate people, and you see, if not because of Isetupo in the UK, I would have even extended my journey to about a month. But I want UK have Canada money back, and I want to query me now. So Magba query. So it's a wonderful people, and the Celestial here is so lovely. So I just pray that there's be more understanding, there'll be more unity, love within the fold, within the shepherd in the fold, within the members. So why not? If I will have my way in future, I will come back again. Thank you very much, Daddy. That is good news for Canada. that you have promised to honor our future invitation. Yes. So, Daddy, there is no doubt about that. You have one of the busiest work schedule in Celestial Church. There is no doubt about that. The reason is because the diocese which you are leading is one of the biggest, if not the biggest diocese in the world, apart from Nigeria. So that makes it very, very challenging in terms of your busy schedule. Exactly. Then even apart from that, you also have your parish. Exactly. Which you are also shepherding in Salvation Parish. So the question we want to ask you, sir, is how do you find time for family? Despite all this busy work schedule, how do you balance your time between your work and family life? Hallelujah. Glory be to God in highest. You know, only as do she be ohun tí Ọlọ́run lọ́wọ́ sí, aṣòro ṣe bí ohun tí kò lọ́wọ́ sí. Bí Ọlọ́run bá ti lọ́wọ́ sí nǹkan,
èèyàn á máa jẹ nǹkan bí ọ̀gẹ̀dẹ̀ bí ẹ̀kọ àdúrà tí èèyàn rẹ̀ máa gbà nìyẹn Ọlọ́run kó jọ kó fi ìrọ̀rùn fún yàn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run the strength I have doing these things it is not me. It is not me. Even with my age, sometimes I'm surprised. I surprised on certain things that I was doing or plan to do. Tí Ọlọ́run dẹ̀ ń ṣe. So gbogbo eré àyẹn Ọlọ́run kan cover ẹ̀ ni. Ọlọ́run kan ṣiṣẹ́ fún ara ẹ̀. Ọlọ́run ni ìyàwó, Ọlọ́run ni bàbá, Ọlọ́run ni ọkọ, ó dúró bí ọkọ, ó dúró bí ìyàwó, ó dúró bí bàbá, ó dúró bí ọmọ, ó dúró bí àbúrò, ó dúró bí ẹ̀gbọ́n, ó dúró bí ìtẹ́lẹ̀ ẹsẹ̀, ó dúró bí ìgbẹ́ ayé àyàn, ó sì dúró bí orí, ó sì dúró bí ààbò. So it covers every area. So it makes things very easy to do. So mi ò lálàá ẹnìkan even when we started this I was surprised every minute even àwọn gan tán jẹ́ executive súnmọ́ pé Daddy why all this meeting every day we have media we have telephone chat a lè máa ọ̀rọ̀ ti ju telephone chat let us come physically ká ríra ká sọ̀rọ̀ so àwọn gan ti ń complain about my calling meetings every meeting every time a matter of urgency matter of emergency meeting pàápàá a lè ṣe kan lálẹ́ ká ṣe kan lọ́la ká ṣe kan lọ́túnla ká lọ ṣe kan ní Glasgow ká lọ ṣe kan ní kinní then gbogbo area matters tí ó máa ń ṣẹlẹ̀ tí kò sẹ́ni tó lè ń pa náà àti tó lè spread and burn like a fire gbogbo ẹ̀ náà là ń paná so all these things tí à ń ṣe tí ẹ̀ ń rí sí orí of àdẹ̀ tí bẹ̀rẹ̀ because we haven't even take off at all a kàn ṣe ń ṣe preparation fún àti gbéra àti wọnú ọkọ̀ àti wọnú agbami àti lọ sófurufú ni so ayé rẹ̀ bẹ̀rẹ̀ so iṣẹ́ náà sì pọ̀ kọ́lọ́n kó so ìbẹ̀rẹ̀ kọ́ lórí iṣẹ́ àfẹn tó bá ṣe dópin ni ó gbadé and when you started if you have never finished you know there's nothing like finish there yeah. So we just started so gbogbo eré àyẹn Ọlọ́run ló ń cover òun ló ń ṣiṣẹ́ yẹn it's not me eré àyẹn Ọlọ́run ló ń ṣe and when it come to salvation I think I've appointed somebody there I've assigned somebody to be shepherd to see so tún jẹ́ kó rọrùn so mi ò ń ìmú gan mo ti fẹ́ rí wọn sì yàtọ̀ sí kórè ọmọdé tí mo kàn visit gbogbo tí wọ́n mo kàn wò kò yẹ kí n máa lọ sọ́dọ̀ àwọn ará bíi I just visit them for just 10 minutes gbàdúrà fáwọn èso ṣe àtúnwò fi bẹ́ẹ̀lẹ̀ so by me 3 months mo lè máa wẹ̀yìn so and they are doing fine the shepherds and the deputy and all the elders they are doing very fine they really working good in the parish so àwọn ètò kù Ọlọ́run ló ń gbé so ilé tí mo wá bí sí orí ọ̀fẹ́ Ọlọ́run the strength is God àwọn tó dẹ̀ wà lọ́hùn ìkórè náà wà lọ́hùn tó yẹ pé àwọn náà máa bínú pé ẹ lọ sí Canada kìíní ọmọ mi tó tiẹ̀ ń ṣe ìkórè ọmọ mi gan tó yẹ kí n wà ń bẹ̀ ipò ọlá òkèlọ́lá may God give him more strength more power and more energy more blessing Amen. With understanding Amen. So when I spoke with him about coming here I said dáàdì mi ò ní gbà kìíní kan ó bínú ó fara ya ìfẹ́ náà ni bẹ́ẹ̀ni ìfẹ́ náà but later àti mo wá pé oníkòbí dáàdì ẹ máa lọ mo ti yọ̀ǹda so ó ń ṣèkódè ní ọ̀la a ní ọmọ ojú ọwọ́ mi gan ni tó yẹ pé yes ọmọ tí mo nífẹ̀ẹ́ gan gidi ni so ìkórè ọ̀la àtàwọn míì gbogbo náà ni mo nífẹ̀ẹ́ o but ṣe mọ̀ pé àwọn ọmọ míì jẹ́ ọmọ tó ń close to you wọ́n dẹ̀ ń ro dáadáa pẹ̀lú yín so ìyẹn gan kò yẹ kí n tiẹ̀ yọ ẹsẹ̀ bọ̀ mo kàn láti lo tàgbà fún ni bàbá mo fi gbá lójú so ó dẹ̀ ti ní bàbá ẹ máa lọ kò sí problem so mo gbàdúrà fún pé lọ́la ní orúkọ Jésù ọ̀run á fa ọ̀run ya ìkórè yẹn á láyọ̀ ìkórè yẹn á ládùn ìgbàlà yẹn á jẹ́ tiẹ̀ ẹ̀mí gígùn á sì jẹ́ tiẹ̀ because he's a very nice child to me ọmọ ló jẹ́ fún mi so ìyẹn ni ohun tí ó wà ń bẹ̀ so Ọlọ́run ló ń ṣe iṣẹ́ yẹn. So Daddy, apart from this walk because it looks like Daddy likes walking a lot. Walk. Do you have any hobbies? Do you find time to, for example, maybe what are your hobbies? What are other things that you do apart from working in the vineyard of God? This work of the ministry we are doing is even a hobby on its own. In Christ, that's where you can have joy that is above joy. No matter until I'm lying, when you have Christ,
you see, it's more than everything. So pé Ọlọ́run tí ẹ̀ ń rányàn iṣẹ́ yẹn tó wò láàrin ẹgbẹgbẹ̀rún èèyàn tó wá yọ mí jáde, kí n ta ni mí tí mo jẹ́ mi ò jù báyìí lọ, tí kìdẹ́ ṣe pé àwọn tó nímọ̀ tó ní gbogbo nǹkan sí ó bypass wọn ó dẹ̀ yọ mí báyìí ó ní kí sọ the job in it and àwọn kankan téèyàn rí tó ń mú ayọ̀ jáde téèyàn bá ń wò hobby ńlá ni. Though initially before I was a footballer, I love ball, soccer so much. I can play ball, I play ball. So do you still watch football now? I watch football anyway. I watch football because I love football so much. I love football so much. Even when Toba sọ pé òun love football gan ọ̀tá mi ni wọ́n. So no, but mi wà ní club. Tẹ́lẹ̀ bá ní Arsenal náà ni mí. Tẹ́lẹ̀ bá ní Liverpool, àmọ́ ní àmì Liverpool. So inú wọn máa ń dùn particular àwọn ọmọ kéékèèké tán bá wá pé daddy I'm Arsenal, you know Arsenal ni mí, daddy yeah, take my hand, I love you. So gbogbo ball ni, but I love football. I love football so much. So tí máa ní opportunity not that I will feature lẹ̀ kí n lọ jókòó sí díẹ̀ kí máa tẹ̀ bẹ̀ tó bá bá mi níbi tí ara ṣe fẹ́rẹ́ tí mo rò pé nǹkan fúyẹ́ díẹ̀ nǹkan tó bá ti bá rí I watched it. So my hobby is the work of the work of God. Yes. Okay, Daddy. So our final question, what final remarks do you have for us, Celestial Television Network, and our viewers all over the world? Celestial Television Network is a wonderful, fantastic, it's a God-sent media to the whole world. I advise the whole world to promote this television network, the media, because you see, I will tell you that I advise some people, and even we just send anything that comes to their head. Wọn kì í rò lẹ́ẹ̀mejì. Wọ́n kàn send ẹni, wọ́n lè ní ẹnìkan kówó jẹ, wọ́n lè ní kinní kan, wọ́n ní bàbá Fátúsì o, kinní kankan, wọ́n lè ní immigration lé ẹnìkan, wọ́n lè lẹ́nìkan ò sùn dáadáa, wọ́n lè níyàwó. So all this rubbish that is sending out is a bad signal. And I will advise everybody to emulate this television network media. It will have been, in fact, it's not that the truth must not be said, but to promote God. Ó ní ọ̀rọ̀ Noah ni àwọn ọmọ ẹ̀kan tú láṣìírí nígbà tí ó wà ní òwò. Àwọn kan dẹ̀ fi aṣọ bò. Ìyàwó rẹ̀ máa bo bàbá ẹ̀ láṣìírí, ó dẹ̀ máa bo ara ẹ̀ náà láṣìírí. So network no, it's fantastic, it's wonderful. So I want the whole world to watch and see and let them contribute to it. Ká fi gbé iṣẹ́ Ọlọ́run ní arugẹ, ibi tí Ọlọ́run tó bò wá ní hòhò tó daṣọ àṣírí bò wá nígbà tá àti ẹ̀mọ̀ pé a máa wà láàyè tó kàn dédé fún wa lẹ́mìí láti wà láàyè. So so that's why I so much appreciate this network, don't carry gbogbo ayé. I don't understand it before, but it was later that when people said they saw me here, they saw you here, Baba, they saw you are in Kinika, you are okay, enjoy and even one of it happened yesterday when we were doing this revival here. Like Belaji Namokon, but we are out in America, out in Ivory Coast, out in Nigeria. Maybe Canada, why? Not knowing that it was this network that's doing the whole thing. So I advise everybody and encourage you all to join this. Ask the directors or the people who are in charge. They will tell you. They will flash to you their numbers, details where you can get them. Make use of them. Contact them. Work with them. They are very wonderful people. They are fantastic people. They are lovely people.
And this is very powerful of one of the media we have in Celestial Church of Christ. God will bless you all. By the grace of God, this television network will continue to excel. Amen. It will not die in Jesus' name. Amen. The light will begin to shine to the whole world to see. Amen. In the mighty name of Jesus. Amen. God bless. Sorry, before you go, there is this comforter in July 29 that will happen in New York, in America. The comforter, we did it in UK, in London, in Excel, and it was fantastic. And there was a woman that God, Lord, is using seriously, mightily, Reverend Esther Abimbola Ajayi. So we are inviting all of you to that revival, great revival of comfort of Jesus Christ, with the connection of Celestia and Cherubim and Seraphim. The Cherubim and Seraphim, we are joining hands together. White garment people are all in it again. They are all in it again. The Lord wants to do wonders in this world through white garment people. That's the vision. Please join us, meet us at New York on 29. I think it's on the 28th of July. 28th of July, yeah. 28th of July. 29, 28, 29, 27, 28, 29. Okay. So, we want all of you to be there. You know, this woman, God is using her mightily. No finance, all this, even people that I want you to meet you, my one day not become and everybody is going to be there. The Reverend Pastor Emmanuel Mobin on Friday, Mobin not chauffeur, is going to be there, and all prominent people will you be there too, sir? By the special grace of God. Okay, sir. And we started it with Mama and Mama Abimbola. We started it. It's a vision we both had together. That is a long thing. Mama is a wonderful woman, very wonderful. Our Lydia of the day, the year of the day, the year of our time, and Esther of our time. So God bless you all. Mo gbàdúrà fún gbogbo ayé lórí ìgbékalẹ̀ ètò yìí wípé àlàáfíà kó wọnú orílẹ̀-èdè Canada yìí. Àmín. Nípasẹ̀ ọ̀rọ̀ ìjọ mímọ́ kí ìlú yìí kó máa lálàáfíà, kógun má ja ìlú yìí. Àmín. Àánú Ọlọ́run kó má fi ìlú yìí sílẹ̀, Àmín. kó dúró ti ìjọba wọn. Àmín. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wọn kí àánú, ìfẹ́, ìsopọ̀ kó máa darí wọn. Àmín. Bẹ́ẹ̀ ni gbogbo ayé, ìyàn, ìjà, ìtúká, iná, wàhálà Olúwa kó dọ́wọ́ rẹ̀ dúró. Àmín. Kí àlàáfíà kó wọ gbogbo ayé. Àmín. Kí ayé kó lè ní ìsinmi. Àmín. Kí ògo Ọlọ́run kó lè farahàn. Àmín. A dúpẹ́ ní ọwọ́ rẹ Ọlọ́run, a yìn ọ́ lógo. Má fi wá sílẹ̀. Àmín. Má dojú tì wá. Àmín. Má bá wa rìnrìn àjò náà lọ. Àmín. Ọjọ́ ọ̀la ìkórè ìjọ yìí kó gba yìí kó láyẹyẹ. Àmín. Kó lárinrin. Jésù Olúwa wa. Bẹ́ẹ̀ ni a gbé mídíà yìí síwájú ẹ̀ nẹ́tíwọ́ọ̀kì Olúwa jẹ́ kó máa gbèrú. Àmín. Àwọn aláṣẹ ibẹ̀, òṣìṣẹ́ ibẹ̀ gbogbo pátápátá tí wọ́n forí korí láti máa gbé ọ̀rọ̀ rẹ ga Olúwa bá mi gbé wọn ga. Àmín. Iná ìfẹ́ mídíà kò ní kú lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you very much. We have come to the end of this wonderful edition where we have been speaking with the head of United Kingdom and Northern Ireland Diocese, Venerable Superior Evangelist Prophet Dr. Amos Olabode Fatusi, JP, MPIC. Until we come your way next time, where we'll be bringing you another fantastic guest within the fold of Celestial Church of Christ. Until then, God bless you. Have a wonderful time. Bye now. Celestial Television Network presents One-on-One. One-on-One is an interview program designed to engage the leadership of Celestial Church of Christ in discussion not only about the tenets and the mode of worship,
but also about their callings and their comment about various happenings and events within and around the church. One-on-One promises to be educative, edifying, informative, and entertaining as you get to know the real leaders and icons in Celestial Church of Christ. One-on-One on Celestial Television Network. Celestial Television Network.